Tolúwaládé ìrọ̀rùn ọba ìlú Akínalé tó wà ní ìjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn kábíyèsí ọba Olúfẹ́mi Ògúnlẹ̀yẹ ó mà ti wàjà lẹ́ni ọdún mọ́kàndínlọ́gọ́rin 79 years of age lọ́jọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọjọ́ kọkàndínlógún oṣù kẹfà tá a wà yìí. Kódà ìlú London lórílẹ̀‐èdè United Kingdom la gbọ́ pé kábíyèsí ló mà papòdà sí i. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àìsàn ráńpẹ́ kan ó ti ń ṣe kábíyèsí láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, èyí tí ó jẹ́ kí wọ́n gbé lọ sí ilé ìwòsàn ní ìlú London tó sì jẹ́ pé lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí ìní kábíyèsí ló mà jáde láyé ló wàjà sí ilé ìwòsàn St Thomas Hospital tó wà ní ìlú London. Nígbà ayé kábíyèsí gbajúmọ̀ oníròyìn ni nígbà ayé ẹ̀, kódà òṣìṣẹ́ ní ilé ìwé ìròyìn Daily Times. Nígbà tí kábíyèsí yóò fẹ̀yìntì nídìí iṣẹ́ ilé-iṣẹ́ ẹ̀rọ̀pléènì ọkọ̀ òfurufú Nàìjíríà yan Nigeria Airways, ibẹ̀ ló ti ṣiṣẹ́ tó ti fẹ̀yìntì. Bẹ́ẹ̀ lè kábíyèsí ìlú di baálẹ̀ ìlú Akínalé lọ́dún 2004. Kódà gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn Ọ̀túnba Gbénga Daniel ló sọ di baálẹ̀ ìlú Akínalé lọ́dún 2004. Ọ̀túnba Gbénga Daniel kan náà iná ló tún sọ di ọba lọ́dún 2006. Ọ̀mọ̀wé ní kábíyèsí, bẹ́ẹ̀ ní kábíyèsí jẹ́ ọba tó lajú. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lásìkò tí kábíyèsí tó wàjà yìí ó ń ṣe ètò bí yóò ṣe gba ipò ọ̀mọ̀wé nínú ìmọ̀ òfin yan PhD lọ lókè òkun ni tí wọ́n sì ló ti fẹ́ kàwé tán lókè òkun láti gba ipò ọ̀mọ̀wé gẹ́gẹ́ bí agbẹjọ́rò gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé nínú ìmọ̀ òfin. Ní báyìí ọ̀pọ̀ àwọn aráàlú Akínalé níjọba ìbílẹ̀ Ewékòró ìyàn Akínalé tó wà lọ́nà Ọ̀fọ̀ ìní wọ́n ti ń dárò kábíyèsí wọn o, tí wọ́n sì ń ròyìn bàbá náà bí kábíyèsí gidi àti ẹni tí ó mú ìdàgbàsókè àti àlàáfíà ńlá bá ìlú Akínalé nígbà ayé ẹ̀.